ẹ̀yin ọ̀gẹ̀dẹ̀ ó di ti yín. Ẹ wo òrìṣà mo dáràn láfẹ́ wá àlùjọ̀nnú wèrè ni mò ń wò lára rẹ̀ yìí láfẹ́ wá ọtí yá wèrè iṣẹ́ àwọn wọ́tà yìí ọ̀dà ẹ̀yìn òkú àpọ́gbá ẹ̀yìn karahun là á kòkò bí sọ́bà balẹ̀ àkùrá òkò gàlẹ̀gàlẹ̀ tí ń bẹ lálẹ́ bí ọ̀yọ́ ọ̀yá bá orin àjò. Eku ẹ̀rọ gẹ̀rẹ̀ rọ̀ ó rí ẹ̀rọ gẹ̀rẹ̀ rọ̀ àjẹsọ wá yóò ti jẹ́ tán bẹ́ẹ̀ ni bá ní ọmọdé owó ọmọ olúwa rẹ̀ bíbí ọmọ òfin olúwa rẹ̀ lọ́rùn àdàpọ̀ ní tuntun ọ̀dẹ̀ bí apàyàpà tẹ́lẹ̀ ìmọ̀ òfin ní kọjá kí ní àgbàlagbà kó o pẹ̀lẹ́. Àná ọdún ọ̀ká ni ikú ti yẹ lórí ẹ̀ lónìí. Lábẹ́ wa. Lábẹ́ wa. Lábẹ́ wa. Wọ́n iṣẹ́ òsì wo lọ́rọ̀ ní sáà lọ́rọ̀ rẹ̀ wọ́n yà sọ fún mi. Bàbá mi, ṣé o ní ìdá ojú bàbá tí apanidọ́rùn ẹ̀hún mú lọ sá? Iṣẹ́ òsì ojú bàbá lọ́rọ̀ rẹ̀ sá. Yóò tó mo ti ṣe tán, mo gbé kalẹ̀ tí mo ní kọ̀ọ̀kan rẹ̀ dídé. Bàbá mi, nígbà yẹn tá a ṣe tán, ẹ sọ pé ó ti parí báyìí o. Bí nǹkan bá fẹ́ parí nínú kan. Orí ẹ̀dá àbúrò rẹ̀ tí bá ń bọ parí rẹ̀ lóko tí mo ní kọ́ ọ̀rọ̀ rẹ̀ tí mo mọ àwọn òbí tó yẹ kí n kò sí kí n dìbò tí mo mọ̀ wọ́n á sì mọ́lẹ̀ ògbó ìlànà ọ̀rẹ́ ọmọ rẹ̀ kà. Bàbá mi, ó ti ń pẹ́ ọmọ yẹn tẹ̀lé lójú mọ́lẹ̀ pọ̀. Bí wọ́n ń pè lójú mọ́lẹ̀ kọ́ wọ́n yóò ṣe tẹ̀mú mọ́lẹ̀ ọmọ pé ìdí ọ̀rẹ́ rẹ̀ tọ́lọ́ tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ máa ń pè kí n tó lé tí ọ̀rọ̀. Bàbá mi, nípa sẹ́yìn ni mò ń tọ̀. Mo mọ̀ pé ìjọba ìrìn náà ti máa ń yà ìrìn wèrè. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn náà ṣòro pé kí n gba igi ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ti máa ń yà ìrìn wèrè yẹn, èmi náà ti gbà bẹ̀ lọ. Ìgbà tí mo lọ débẹ̀ bẹ́ ṣe máa ń ṣe náà ni mo ṣe. Ẹ mọ̀ pé ẹ máa kọ́ débẹ̀ ẹ máa kọ́ ṣe ìbà kọjá ayé ìbà ṣẹ̀dá ayé o ìbà kọjá ayé yẹn lẹ̀ ó máa ń lò. Bẹ́ẹ̀ sọ kí n bá ṣe máa kọ́dà ayé òjò tí mo ti bá ẹ̀dá ọ̀rọ̀ tí wọ́n mọ nǹkan méjì náà kò sí wọn tó di pé mo kò lẹ́sẹ̀ mi. Yóò ní ọ̀sán bá wọn parọ́ àgbo ọ̀gbìn èyí tí mo ń yàrá wí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mo ti yàgò èrè níbẹ̀ lóòótọ́ ṣùgbọ́n nígbà tó mọ̀ kọ́ fẹ́ lọ rẹ̀ tí kò yẹ kọ́kọ́ bàjẹ́ lórí mi náà. Ṣé kò lè bàjẹ́ mi? Ẹ̀yìn náà ni ó yọ bẹ́ẹ̀ ni tó bá fẹ́ tó lè ṣẹ́jú méjì sí ṣẹ́jú mẹ́ta tí mo rò pé bẹ́ẹ̀ òkú lè rí gbàǹtà ìbẹ̀rù lórí ìlú kù sí. Bàbá mi ọ̀nà ìfẹ́ lajúlẹ̀ kẹ̀kẹ́ ń kú ẹni kẹ́kọ̀ọ́ wọ́n ń gbọ́mọ sí. Ẹni wọ́n jẹ́ kó àmọ́ bàbá mi ẹ má jẹ́ parọ́ fún mi kí ní ìṣe ń dì mí lókun ọ̀rọ̀ ẹ̀mí mú o ó sì ń jẹ́ mí o. Ẹ dúró fẹ́ sẹ́yìn kí ló ṣe yín dáàbò bẹ́ẹ̀ yẹ ìgà ẹ láfẹ́ wa ọmọbìnrin yẹn rè ọmọdé dáadáa eléyìí ọmọ òfu ọmọ àdá. wọ́n ló ń dá sí nǹkan tí ó kàn ẹ́ ló ń ṣe àyọjúràn sí nǹkan tí wọ́n pè é sí. ó dá mi lọ́wọ́ dúró ṣẹ́ kí wọ́n ṣe fún mi lára. níwọ̀ kí ló kàn ẹ́ kí ni tiẹ̀. ẹ dákun ẹ fúnra ń jẹ. àfúrà àjọ. iṣẹ́ wo mo bàjẹ́ lára yìí. iṣẹ́ wo lè bàjẹ́ iṣẹ́ wo lè bàjẹ́. oògùn tó fún mi lórí ọmọbìnrin ti bí tí mo ní wọ́n ń pé kí n fọ́ kulẹ̀ tó ń fi ọ́ ṣakọ. kí n kọ́kùn sọ́dọ̀ bàtàlá fún kí n ṣe bẹ́ẹ̀. n bá fi gbá báyìí ó jẹ́jẹ́ ọmọ tí ń wò mọ́ bí àgùntàn mo jẹ́ mú báyìí bí ẹdìyẹ kí n máa fà lọlé o kí n lọ ṣááyún ẹ̀ onírànú ilé yìí ló bá fọwọ́ tọ́ ọmọ lògùn bá ká lójú ọmọ. ó máa dá lórí sí orí ẹ̀ méjèèjì. orí ẹ̀ ti lọ sí dáhùn. tó náà wojú ẹ̀ fọ́ ọ́ lábẹ́ wò lábẹ́ wò èyí bàbá rẹ̀ jẹ́ ṣe o lábẹ́ wò èmi bàbá rẹ̀ jẹ́ ṣe tó bá ti ń kì mí báyìí mo máa ń ṣe nǹkan lò ní. lábẹ́ wò. ìyá lọ má dà wọn kí ló ń pè ọgbọ. wòmú. márùn ló pẹ. asáré kámọdé ọmọ olúgbẹ mo dùn ṣàgìrì tí dámọ ní gìrì lọ́gànjọ́ ìjọ ọmọ ike bá fojú kọjú kí ìjọ náà ní bẹ́lẹ̀dà rẹ̀ pàdé. mo dé ewé ọlọ́fẹ́ra lé
máa bà mí ni. lábẹ́ wá lábẹ́ wọ́ Ó bá mi. ọmọ tàbí ló wọ́ ìwọ́dà. o ti ẹ̀ dá sí lábẹ́ wá etí rẹ̀ mélòó kí lọ fi ń ṣe. sórí lásìkò tá a wà ní ẹ̀mí tẹ́kọ̀ọ́ parọ́ fún mi o ò ní tẹ́kọ̀ọ́ gọ sẹ́yìn àpẹẹrẹ fún mi o bọ́ bá ṣe rí bẹ́ẹ̀ ní kò ṣàlàyé fún mi o mo rí àpẹẹrẹ burúkú kan nísìn àpẹẹrẹ tó burú lọ́pọ̀lọpọ̀ ni àpẹẹrẹ tó lè mẹ́rin èèyàn lọ́gbà téèyàn ò lérò ni ọwọ́ rẹ mo sì bá ń bẹ̀ mo sì ní tẹ́kọ̀ọ́ parọ́ fún mi. ta ló gbá lóògùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ta ló nà ń fẹ́ ta ló rán àbìlù sí sọ fún mi. Bàbá mi ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ láàrin mi àti ọmọ ó lè fẹ́ máa léfò kọ̀ọ̀kan sí mi. Lápẹ̀ wá lápẹ̀ wọ́n mi ló mo fẹ́ sọ fún ọ mo ti kì í lọ fún ọ láì mọye ìgbà mo ní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ pa ejò apákẹ́lẹ̀ yẹn pa ejò bẹ́ẹ̀ yẹn bá pa ejò lábọ̀ tí ọ̀pá pẹ́ ejò ń yóò padà wá sí kú fáyìn ìwọ ló bá. Bàbá mo fẹ́ pa náà ni mo fẹ́ pa kó kú yányán ọ̀ka ti bí ọ̀ka àlùpàá ọmọ lọ́gùn. ìyọ́ ni. Bàbá mi wọ́n kó lè yí bẹ́ẹ̀ òye mi. mo ní lọ́ni òkà tí mo fún ọ ló jẹ́ pé èèyàn gbàgbọ́ lẹ́ẹ̀mejì ẹ̀kan náà ni. Ẹ wúlò bàbá mi bó ṣe wá gidá òye mi owó lọ́gùn mo fi gbà tí ń ṣe ẹ̀kọ́ pàápàá. níwọ̀n gbà wò ní mo sọ fún un bí ìbá fẹ́ pààyàn àpáta ni tó o bá pààyàn láàbọ̀ tó o pa tán wọ́n mọ̀ pé káàkiri ó ṣe fi kó gbé débi tó sì wòsàn tó bá wá rí wòsàn tán wọ́n jẹ́ parọ́ fún wọn yóò padà sí púpà wọn náà ni àpáta lẹ́yìn pààyàn bọ́ọ̀ bá ní pààyàn tó kúbẹ̀ kan sílẹ̀ kó máa lọ́nà rẹ̀ sọ fẹ́ kó tọrọ òun gẹ́gẹ́ nǹkan wá o bẹ́ẹ̀ni ọwọ́ apẹ́mi náà pẹ̀sẹ̀ mi tilẹ̀ ní ilé ẹ̀kọ́ awọ ọba ti sùn. Bẹ́ẹ̀ mo ṣe ní ọkọ̀ mi balẹ̀ mo ní ọ̀pẹ́ yìí náà mo ní ẹ̀rẹ́ nù ọkọ̀ mi balẹ̀. ẹ̀rí tó lẹ́bi kóńgò ìsàn orí rẹ̀ ò dára ọmọ ìdá ojú bàtà. lójú tí máa ń bẹ níbi bàtà tó ń mọ̀ lù. iṣẹ́ kàlámọ̀ tó ń ṣe. bá a bá ṣàfihàn kí ṣàfihàn bá wọn a wà lọ wá ìdá ojú bàtà a wà pa àwọn ìtẹ̀sán fún a ṣàlù. sẹ́ni owó ọba ti kú sọ pé bàbá mi kọ́ lójú. Bàbá mi ẹ̀yẹ ọ̀rọ̀ balẹ̀ tó fi ń lọ kó wò. ọmọ òun gbọ́dọ̀ là ń mọ́lẹ̀. Èmi mo máa bá tí mo ní ìrìn. ọjà bíi gbèmọ̀ sí i tó bá là ọ́ mọ́lẹ̀ ìwọ fún là mọ́lẹ̀ èmi ló là mọ́lẹ̀ èmi ló là mọ́lẹ̀ èmi ló dúró tì ọjà. Èmi tí mo lọ tẹ́lẹ̀ gan ìlàmọ́ àkọ́kọ́ lọ wá ìdọ̀tí bàtà wọn. ọ̀kadì. Ara yóò wọ̀. ọmọ nu ọmọ tó ṣe é mú yangàn láàrin ọmọ ọwọ́ lọ pa ọ̀pá kan kódà ṣe tó fẹ́ pààyàn pa kẹ́ni ẹ má ṣẹ́kù. láfẹ́ wa Láńbébé àgbọ̀dọ̀ máa bára wa rìn ká má lè bẹ̀rẹ̀ àṣọ tọrọ láfẹ́ wa sórí gbogbo ìwà tó kọ́ mi ó ti sún èmi o bá a wà tẹ́gùn bá ti débi tó ń gbin ó fẹ́ yọ nìyẹn o ó ti sú mi. Láńbébé gbogbo ojú mi jẹ. ṣé mo fẹ́ rí ẹ sọ́tà lẹ́nu ni. Èmi náà wà ní fàyílẹ̀ kò fẹ́ rí mi sọ́tà lẹ́nu. Ọlọ́run kò ní fẹ́ rí wa sọ́tà lẹ́nu. Àmì àṣẹ. mo ti sọ fún ẹ láti ilẹ̀ wípé tó bá ti rí mi lẹ́yìn ẹ̀ níwọ̀n gbàgbà tí mi ti kú kó o máa rí wípé Elédùmarè ló ń bẹ lẹ́yìn ẹ̀. òótọ́ wà n kò jinú ṣùgbọ́n ó ti sú mi. báwo ṣe wáyé ń kọ́ kiri láàrin ìlú. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́ ló ń ṣe yìí. ìkíyà ò tó ni. ẹ̀yà mi kò kí lóòótọ́ ó gbẹ̀. Ayé òkì tó ni èmi àwa jẹ́wọ́ fún ẹ máa jẹ́ kó o mọ̀ wípé ògùn ń bẹ. ewé wà. Màá jọ́ kan fún ẹ sìn. ṣé bá ní kò ṣeré kò ṣègbò Níbo kò ṣeré kò ṣòògùn. èmi jogún bá ní mo mọ̀. bàbá mi ló fi lé ń lọ́wọ́ máa fún ọ lóògùn ní ìwọ̀nba ìgbà tá a wà ń bì tí bá pe ògìnì yẹn fún ẹ tán tó pé tẹ̀lé mi tó bá rí ọba mi wà gba etí ẹ̀. ó parí. kí ló fi mí lọ́kàn balẹ̀ àbújá ti tí yá. mo fi ṣe nǹkan tí mo ṣe àbújá màá wá yá. bẹ̀rẹ̀ ọ̀fọ̀ yẹn fún ẹ báyìí sìn mo fẹ́ kó máa sọ wípé bẹ́ẹ̀ kò máa sọ wípé mi ò tí bẹ̀rẹ̀ mi ti bẹ̀rẹ̀. Láńbébé láńbébé. àní kò ṣe sùúrù. àní kò ṣe sùúrù. mo fẹ́ máa sọ fún ẹ wípé mo fẹ́ máa sọ fún ẹ pé tí àní ò ṣe sùúrù. àní ò ṣe sùúrù. mi ì fẹ́ràn nǹkan tó ń ṣe yìí o. mi ò fẹ́ràn nǹkan tó ń ṣe yìí o. máa wojú ẹ o. máa wojú ẹ. àní ò ní sùúrù. àní ò ní sùúrù. Láńbébé ṣé kò tí ń ṣe. tí ọba bá ti débì mo ṣe máa ń ṣe náà o. ìbà àkọ́dá ayé ìbà àṣẹdá ayé o. méjì tó máa ń sọ náà nìyẹn.
Àwẹ̀rọ̀ orí ẹ̀ ni mo wá pè ń bí o nítorí pé kí ni ijókíjó níjó asínwín ayọ̀ káyọ̀ láyọ̀ dìdìrìn alábọ̀nbọ̀ òun dágbére kó tó fìlú lẹ̀ ìwọ Àwẹ̀rọ̀ ibikíbi tó bá wà báyìí ńṣe ni kò mórí wọgbó báyìí torí pé kí ni eré tètè báyìí dé kó agége o ìràwọ̀ ìdájọ́ lẹ̀ kó sókè túwọ́ ẹ̀bẹ́ ni kó jáwèrè kó dábú gidi jẹ́ orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ túwọ́. ẹ̀yin ọ̀gẹ̀dẹ̀ ó di ti yín wo òrìṣà mo dáràn láfẹ́ wá àlùjọ̀nnú wèrè ni mò ń wò lára rẹ̀ yìí láfẹ́ wá ọtí yá wèrè iṣẹ́ àwọn wáṣà yìí ọ̀dà ẹ̀yìn òkú àpọ́gbá ẹ̀yìn karahun là á kòkò bí sọ́bà balẹ̀ àkùrá òkò gàlẹ̀gàlẹ̀ tí ń bẹ lálẹ́ bí Ọ̀yọ́ ọ̀yá bá orin àjò. eku ẹ̀rọ gẹ̀rẹ̀ rọ̀ orí ẹ̀rọ gẹ̀rẹ̀ rọ̀ àjẹsọ wá yóò ti jẹ́ tán bẹ́ẹ̀ ni bá ní ọmọdé owó ọmọ olúwa rẹ̀ jùlọ yá bá pè lóluwa rẹ̀ lọ́rùn àjábọ̀ ní tuntun ọ̀dẹ̀ bí apàyàpà tẹ́lẹ̀ ìmọ̀ ọ̀sán ní kọjá kí ní àgbàlagbà kó o pẹ̀lẹ́ àná ọdún ọ̀ká ni ikú ti yẹ lórí ẹ̀ lónìí lábẹ́ wa wọ́n iṣẹ́ òsì wo lọ́rọ̀ ní sáà lọ́gẹ̀rẹ̀ wọ́n yà sọ fún mi. bàbá mi ṣe ní ìdá ojú bàbá tí apanidọ́rùn mo lọ sá. iṣẹ́ òsì ojú bàbá lọ́wọ́ rẹ̀ sá yóò tó mo ti ṣe tán mo gbé kalẹ̀ tí mo ní kọ́kọ́ rẹ̀ gbé. bàbá mi nígbà yẹn tá a ṣe tán ẹ sọ pé ó ti parí báyìí o bí nǹkan bá fẹ́ parí nínú ìlú kan. orí ẹ̀dá àbẹ̀wò rẹ̀ tí bá ń bọ parí rẹ̀ lóko tí mo ní kọ́ ọ̀rọ̀ rẹ̀ tí mo mọ àwọn òbí tó yẹ kí n kò sí kí n ti pèsè tí mo mọ̀ wọ́n á sì mọ́lẹ̀ ògbé ìlànà ọ̀gẹ̀dẹ̀ ọmọ rẹ̀ kà. bàbá mi ó ti ń pẹ́ ọmọ yẹn tẹ̀lé lójú mọ́lẹ̀ pọ̀. tí wọ́n ń pè lójú mọ́lẹ̀ bọ́ wọ́n yóò ṣe tẹ̀ mú mọ́lẹ̀ ọmọ pé ìdí ọ̀gẹ̀dẹ̀ tó lọ tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ máa ń pè kí n tó lé tí ọ̀rọ̀. bàbá mi nípa sẹ́yìn ni mò ń tọ̀ mo mọ̀ pé ìjọ ọ̀gẹ̀dẹ̀ náà lẹ́sẹ̀ máa ń yàrá ìyàwó rẹ̀. bẹ́ẹ̀ni. lẹ́yìn náà ṣòro pé kẹgbà igi ọ̀gẹ̀dẹ̀ tẹ́sí máa ń yàrá ìyàwó rẹ̀ èmi náà ti gbà rẹ̀ lọ. ìgbà tí mo lọ délé bẹ́ ṣe máa ń ṣe náà ni mo ṣe ẹ mọ̀ pé ẹ máa kọ́ délé ẹ máa kọ́ ṣe ìbà kọjá ayé ìbà ṣẹ̀dá ayé o ìbà kọjá ayé rẹ̀ ó máa ń lò bẹ́ẹ̀ sọ kí n bá sì máa kọ́dà lérò tó ọdún mo ti bá ẹ̀dá ọ̀rọ̀ tí wọ́n mọ nǹkan méjì náà kò sí wọn tó di pé mo kò lẹ́sẹ̀ mi. yóò ní ọ̀sán bá wọn parọ́ àgbo ọ̀gbìn èyí tí mo ń yàrá lórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mo ti yàgò rẹ̀ níbẹ̀ lóòótọ́ ṣùgbọ́n nígbà tó mọ̀ kọ́ fẹ́ lọ rẹ̀ tí kò yẹ kọ́kọ́ bàjẹ́ lórí mi náà. ṣé kò yẹ bàjẹ́ mi? ẹ̀yìn náà ni ó yọ bẹ́ẹ̀ ni tó bá tó lè ṣẹ́jú méjì sí ṣẹ́jú mẹ́ta tí mo rò pé bẹ́ẹ̀ òkú lẹ́rẹ́ gbàǹtà ìbẹ̀rù lórí ìlú kù sí. bàbá mi ọ̀nà ìfẹ́ lajúlẹ̀ kẹ̀kẹ́ ń kú ẹni kẹ́kọ̀ọ́ wọ́n ń gbọ́mọ sí ẹni wọ́n jẹ́ kó àmọ́ bàbá mi ẹ má jẹ́ parọ́ fún kí ní ìṣe ń dì mí lókàn ẹ̀mí mú o ó sì ń jẹ́ mí o. ìwọ lọ fà tó bá ti kọ́ ọ̀sán fún ilé tó lọ lọ́wọ́ kò ní í bẹ̀rù. ní pẹ̀lẹ́ ìwọ ya wọlé kọ́ lọ́ máa gbó àgbẹ̀ kọ́ lọ́ máa gbó àgbo tó o gbé lórí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ní gbogbo ìlú gbogbo tó mú. má jẹ́ máa gbọ́ má jẹ́ máa gbọ́. kí ló á bẹ̀rù? bí a ti máa rọ́kà níbi kẹ́kẹ́ tí ibi ẹ̀rọ ìgbé tó ń ṣe ọ̀kà àti wálé máa rọ́kà. wọ́n ẹ̀ wá rọ́kà lọ́dẹ. ọ̀dà ẹ̀ tí ó kún fún wa bí. ó fún lọ́kà ó fọ́ kádà. ọ̀dà èmi lọ́jọ́ òun lè gbé àmàjẹ inú ọ̀bẹ̀ wọn ni kó wọ́n wá sí. bàbá mi ẹ̀gúsí máa ń lọ ní ọ̀kà ẹ̀jọ́ pọ̀ ẹ̀gúsí. o tún wá di ohun náà máa jẹ èmi náà bẹ̀rẹ̀ ẹ̀gúsí pọ̀ tó tọ̀ ọ̀kà tí èmi mú ti ṣe àbúrò rẹ̀. ẹnu kí n fẹ́ mi ìrú epo dà epo ni ó lọ́ọ̀lẹ̀. ọmọ rẹ̀ sàn ní òótọ́ ọmọ rẹ̀ sàn ní epo rúgbòrú epo làwọn bàbá ńlá bàbá wa máa ń ẹ̀yìn ẹ̀hìn wo ló wá fẹ́ kó bọ́ fi sí o. ọ̀nà tó wà nínú àìjẹ́ ẹ̀rọ wo ọ̀yà gẹ́gẹ́ rẹ̀ ní ìlú fún ọ wọn mọ̀ kó yà orí ẹ̀gbọ́n.
Ǹjẹ́ gbọ́ pé Láfẹ́wá lulẹ̀ lánàá? Láfẹ́wá ó lulẹ̀ ilé ọgbọ́n kankan o. Ó lulẹ̀ òun àtàwọn èrò lọ́jọ́ ń jà. Ṣé kò mọ̀ Pàwẹ̀rò lágbára ni? Ṣé ká tẹ̀wá ní Pàwẹ̀rò lágbára? Ṣé bí Láfẹ́wá wà ní? Láfẹ́wá náà lágbára, agbára rẹ̀ sì pọ̀ gidi. A jẹ́ pé ti Láfẹ́wá bá mi. Ó ti ẹ̀dá bóyá gbogbo gàlégàlé rẹ̀ nínú ìlú yóò dínkù nígbà bá fẹ́ ṣe gàlégàlé tá a bá rí a ràn létí pé ṣe bóbìnrin lásán lásán ló gbé ẹ ṣubú. Bó wà ní ṣé o ti dáná tán? Rárá ìgbọ́n mi kú sí. O fẹ́ràn mẹ́lẹ́ kó ṣe kíá ebi ti ń pa mí látòórọ̀ kí òun rí lóje. Láfẹ́wá tó tọ́lọ́rọ̀ tí mò ń gbọ́ ń gbòòrò wọ́n ní pé ìwà àtàwẹ̀rò ẹjọ́ wọ̀nyá àjà débi pé ó bá ìfà wọn ní agbáyọ̀ fẹ́ ká mọ́. Ṣé lóòótọ́ ni? Nígbà tí bá rántí ọ̀rọ̀ yẹn máa ń dùn mí. Ó máa ń dùn mí jọ. Àmọ́ kì í ṣẹjọ́ àwẹ̀rò. Kì í ṣẹjọ́ àwẹ̀rò. Àsìkò tó gbọ́ sí yẹn ó bá mi lábo ni. Kí ló ń jó bá mi lábo? Bọ́ọ̀lù ẹ̀dẹ́jọ Láfẹ́wá. Alájà lójijì wà. Alájà lójijì wà jàre. Kí ló ń jó òjijì? Ó dùn mí gan. Àmọ́ kì í ṣẹ́rù ẹ̀. Kì í ṣẹ́rù àwẹ̀rò. Òun báwo? Àmọ́ ìyẹn gbà lẹ́gbẹ̀ẹ́ kan. Kí ni nǹkan tí ẹ pè mí tí wọ́n ti ní kò sí ìlú? Mo ti gbé ilé rẹ̀ ní ẹ̀ má gbọ́. Aláì ó dàbí pé Láfẹ́wá ọmọ géèmù tó wà lórí flambush yẹn. Ọ̀rẹ́ ni sàn án láàrin ìbára ajé ló mú ní pẹkọrọ. Ẹgbẹ́ bá ajé kó mọ̀ pé bó ṣe ń lọ ilé Láfẹ́wá. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Ọ̀rọ̀ wa àti àwẹ̀rò yẹn tó ṣẹlẹ̀ ọmọ yẹn ti ṣẹ wa. Gbogbo bí tábà náwó sí báyìí oúnjẹ ọ̀wà kó bẹ́ẹ̀ ni. Bá ṣe ń ké lọ́wọ́ ló ń bọ̀ tàbá ṣe ń ké lọ́wọ́ ló ń bọ̀ rùkà. Ó dẹ̀ ti wá lọ ṣẹ̀wọ́ náà báyìí sìn tó ó ti di méjì. Ìwọ lóògùn àwa. Jàgídíjà máa ní agídíàrí ó ń gbá oríṣàwòrán lórí orí ẹ̀. Sàwárò pé kí wọ́n mú òkun tiẹ̀ wá pẹ̀lú jàgídíjà gan tiwa tàbá kó pọ̀ kárí musa ká fún pa. Nǹkan kan ní ìwà ayé mi o ẹ má bí a tẹ̀ gbọ́ pé èmi àti àwẹ̀rò àjọ ní àwọ̀ gẹ́gẹ́ bí àárín ara tiwa. Kí wá ní àwẹ̀rò tí wàá ṣe fún ẹ̀yin tó di pé ń gé lọ́wọ́ ó ń bò ká tóun náà ń tẹ̀yìn gbọ́ síbi kan tóun náà ń yàrá tó ń bẹ. Láfẹ́wá ọmọ bó ṣe ń ṣẹlẹ̀ Láfẹ́wá àwa báwa ṣe wà yìí iṣẹ́ ìta làwa ń ṣe owó ìta làwa ń gbà owó ìta là ń ná inú ìta la ti ń jẹ oúnjẹ orí ìta la dẹ̀ ń jẹ kí ló sọ yìí bàbá ẹgbẹ́ débẹ̀ o. Gbogbo omi tó yẹ ká ti máa lọ bá gbà ṣàkọọ́lẹ̀ báyìí àti máa ṣáájú wa débẹ̀ àwọn ọlọ́ba a máa lọ bá búlọ̀kì wa níbẹ̀ nígbà yẹn kò sí iṣẹ́ nígbà yẹn kò sí iṣẹ́ nínú ìlú yìí. Òótọ́ ni. Inú mi dùn pẹ̀lú ìtẹ̀sọ̀ yìí. Èmi náà ti wò tẹ́lẹ̀ pé ó rà pé oògùn ni kí n fẹ́ràn àwẹ̀rò. Bí mi ṣe lóògùn sẹ́yìn ọ̀pẹ́ yìí ní wèrè pé gbogbo ní báyìí wọ́n lẹ́ wà lẹ́ kájọ wá kó gbogbo ẹ̀ papọ̀ kájọ kọ́mọ lùbọ́ kájọ fi dojúkọ bẹ́ẹ̀ ni ó dà bẹ́ẹ̀. Ohun tó wá tẹ̀wá dùn mọ́ mi níbi báyìí òun ni kí bàbá mi ti mọ̀ sọ́rọ̀ yìí bàbá mi ti mọ̀ sí wọ́n dẹ̀ ti sọ pé bí báyìí làwọn bẹ lẹ́yìn wọn. Láfẹ́wá bàbá mọ̀ ń pa ẹ̀ ọmọ ó ti lọ ọmọ pé tí bàbá bá dúró lẹ́yìn ẹ̀ tó kọ̀ sọ́pọ̀tì lásán ọmọ ànábì kan Jésù ọba mi nù ọba tó bí mi nù. Láfẹ́wá omi gbóná kì í pẹ́ lẹ́nu ọwọ́ kì í pẹ́ ní sáà kéèké nǹkan tó bá ti yàgò kì í pẹ́ mọ́ kí ni kókó báyìí ti yẹ movement action. Ẹ wò ó ẹ má nà án ní ogun ẹ má nà án ní láàmú ẹ fọkàn balẹ̀ tẹ̀sí yín mi tí mo ti wà pẹ̀lú yín ayé àwẹ̀rò ti ta òkò àjọ nǹkan kékeré ni mo kàn fẹ́ ẹ ṣe fún mi ẹ kọ́ lábàá mi di ipa ẹsẹ̀ kò bá jẹ́ sí òsì wọn kò bá jẹ́ tọ̀tún ni o ẹ̀yẹ kọ̀ tí wọ́n ti bùkún mi ẹ fi gbẹ́dẹ̀ fàbí pò. Dàbú yẹpẹ ojú ẹsẹ̀ bàbá yẹn ló kéré jù ilé egun wa ń ṣe tó ló wọ̀ fàárọ̀ jù. ṣé ẹ nìkan ni. kò jù bẹ́ẹ̀ lọ. assignment a máa wá díẹ̀. ó jẹ́ pé assignment nìyẹn o. Assignment nìyẹn o. Ó dọ̀wọ́ ẹ̀yàn mi. ó fẹ́ ká gbọ́ ògógó wa ni àti ká kúkú kéme ká gẹ́sẹ̀ méjì máa bọ̀. Àwẹ̀rò yẹpẹ lásán yẹpẹ ọwọ́ bá nìyẹn. Àwẹ̀rò ọkọ mi ṣàánú mi wàhálà lọ́tún wàhálà lósì tó ń bá àwọn aráàlú yìí fà èmi ò fẹ́ o kò sẹ́ni tó fẹ́ ká jẹun o débi tó máa fẹ́ kéèyàn ò yó o ṣàánú mi ò bá fún mi lẹ́jẹ̀ rúru wàhálà yìí pọ̀.
Ìyá Àwẹ̀rò. Ẹ sáà mọ bí mo ti nífẹ̀ẹ́ yín tó. Ẹ dákun, ṣé báwọn èèyàn lu ẹ̀ bí wọn ò bá tọ́ mi? Ṣé àwọn ọjà ni láì ṣe dìgbò lójú? Ẹ wò mí o, wọ́n tọ́ mi ni o. Ó dẹ̀ ń fi sùúrù tọ́ wọn. Àmọ́ ìkọlẹ̀ yóò ṣe. Ẹ dákun mi kì í jà mí sọmọ nídàgbàdàgbà. Ìyá mi yìí lè pa yín lẹ́kún ẹ dákun. Ọlọ́run tiẹ̀ ní balẹ̀ Àwẹ̀rò èmi ò ń fẹ́ kó ṣe nǹkan kan fún ọ ni. Ń fẹ́ kó ṣe nǹkan. Ẹ dákun kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi? Elédùà ló dá mi báyìí. Sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ lè síbi ni. Èmi kọ́ ọkọ mi. Elédùà ní. Wọ́n fẹ́ máa tú sí Elédùà wo ni? Wọ́n wá. Wọ́n lọ. Ẹlẹ́kùn sí kì í kú fún iṣẹ́ ẹlẹ́kùn ní sunkún. Ìṣẹ̀dá mi kọ́. Èmi ò ní fọwọ́ mi gbọ́mọ sí ọ ní kù. Èmi mo ní sunkún ọmọ ni. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọkọ mi. Ìlọ́kọ ọmọ àrélù ẹrú Musa àjọba ló ń lélẹ̀. Ọ̀tún lọ́kọ́ fi mú dáadéle. Òsì lọ́kọ́ fi mú dáadẹ̀rẹ̀. Agbèrè méjì lọ́kọ́ fi mú dáabẹ́ni lórí ọkọ mi dákun dìbò rẹ̀. Kò tó yùn. Ń gbọ́ onímọ̀ràn lásán ni ọkọ mi dákun. Ṣàánú mi, ìwọ náà ni mò ń wò lójú. Ojú kẹ̀kọ́ ojú kèrè ṣàánú mi ọkọ mi. Àní lójú ẹkùn. Ayọ̀dọ́gbẹ́ mọ́bìnrin ìyá Àwẹ̀rò. Ìgbẹ́gbẹ́ yín lọ́kọ́ ìfọ̀ wàhálà mọ́. Ẹjọ́ ìlọ́mọ mi. Ẹjọ́ ìlọ́mọ mi. Lédùmarè ṣàánú mi. Ìtò dà sí mi lágbàdá inú mọ̀ pé ìtò dà ní Ọlọ́run ṣàánú mi. Mo jẹ́ fojú sunkún ẹ̀. Wàhálà yìí pọ̀. Àwọn aráàlú yìí ò fọmọ ológo. Àfikọ́mọ yìí ò lù ú là. Àfi kó ṣàṣeyẹ Elédùmarè ṣàánú mi o. Ọkọ mi, ọ̀rọ̀ mi mo ní. Nínú àìsí, bàbá, ọmọ yẹn, ohun tí mo máa ń gbọ́ ni pé tó bá ń kọ́, wọ́n máa ń parẹ́. Eléyìí rìn báyìí ẹsẹ̀ ń parẹ́ ni o. Bàbá, ọmọ yẹn spirit ni o. Bó ṣe ń lọ báyìí pé ẹsẹ̀ ń parẹ́ ni o. Gbó bá ṣe struggle tá a tiraka láti sọ pé ká tẹ̀ rí apá ẹsẹ̀ kan bíi ọ̀tún àbòsí. Bàbá àríbo, ó ń parẹ́ ni o. Ọmọ yẹn ti di spirit o. Ó jẹ́ wípé tí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀ á parẹ́. Bàbá wọ́n yẹn rí gọ́gọ́ nìyẹn. Yàtọ̀ ẹ̀ ṣe máa ṣe pàtàpàtàpàtà lórí àpáta àparẹ́. Tọ́mọ yẹn le tó yẹn ni. Báyìí ẹ wò ó lè jí bẹ́ẹ̀ ro ìlọ o. Òkè ṣèbílẹ̀ tẹ̀ ṣì ń gbé súnmọ́ steady bàbá. Bẹ́ẹ̀ni ṣe ní kí n kún ọmọ ọmọ ó rẹ̀ mí ni o. Bàbá mi lè parọ́ fún yín ajé. Ó jí bẹ́ẹ̀ ro lọ o bàbá. Àwàsẹ́yìn tirẹ̀ nìyẹn. Àwàsẹ́yìn tirẹ̀ ló ń lò fún yín yẹn. Tó jẹ́ pé tó bá ṣe ń súnmọ́ báyìí wàá máa padà sẹ́yìn ni. Tó bá ṣe ń súnmọ́ máa padà sẹ́yìn ni. Kò sí wàhálà. Tí ọmọdé bá gbọ́ngbọ́n kúkú nígbà yẹn. Àwọn òbí ẹ̀ náà wá ṣe kí ni wọ́n á gbọ́ngbọ́n sí padò. Àgọ́ wa ló máa dé adìyẹ ẹgbẹ̀yìn. Bàbá, a gbọ́dọ̀ ṣe kí ní ẹ̀fún ká gbà sí fún. Ẹ máa fọ̀ ọ́. Láfẹ̀nwá ni solution. Tàbá ti rí Láfẹ̀nwá, àjọ máa pa ọ̀pọ̀ ṣe kí ni? Ṣé kí ni yẹn fún? Kò yé yín. Ẹ ń bọ̀ ni. Ẹ já lọ gbowó tá máa táìmù tó. Ìrọ̀lẹ́ ti rọ. Ọmọ mi ò gbọ́dọ̀ fẹ́ǹtà. Ṣọdẹ ṣọ́ọ̀pù ti tẹnu dáadáa. Bàbá níwọ̀n tẹ́mi ti ṣe o, mo ti bá a sọ̀rọ̀. Ó dẹ̀ sọ pé òun ṣetán àti ṣe ìtura wàfà. Ó máa gbọ́ sí wa lẹ́nu, ó dẹ̀ máa gbà sí wa lẹ́nu. Bóyá sọ. Babe, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni wípé a ti gbọ́ pé wọ́n ni kò rí kò sùn Àwẹ̀rò. Ìwọ gangan lọ lọ́wọ́ ọ̀tún Àwẹ̀rò. Tí ó ti yí ẹ̀, òun la ṣe fẹ́ bẹ̀rẹ̀ níṣẹ́ yìí. Nǹkan kékeré la kàn máa fún ẹ. Bákan máa fi pa lára lásán ni. Tó bá ti fi pa lára ló bá tán. Àmọ́ ṣé ó dá yín lójú wípé ìkọ̀kọ̀ òun ṣe tí bá ti fi kí nìyẹn? Ìra ò ní rìn. Kíníkíní kankan ò ní í ṣe bó ṣe wà yẹn. Kókò fi nífẹ̀ẹ́ àwa kó fi fẹ́ràn àwa ni kó lè fún àwa lọ́nà ká lè rọ́nà lọ. Ká lè ráyè ṣe tiwa. Bó ṣe wà yẹn, òun ló máa bá a fi pa lára. Tó bá ti fi pa lára, kó máa nífẹ̀ẹ́ àwa ni. Make sure kóun ló fi pa lára o. Because tó bá fi pẹ́ lómi lára, ẹni yẹn máa love àwa. Ọ̀tá àdẹ̀ fẹ́ kọ́ nìyẹn. Àyọ̀rẹ́ la fẹ́ kó love wa sódà tó bá ti love wa a lè máa rí tiwa ṣe tó bá dẹ̀ ti rí bá rí tiwa ṣe wọ́n náà dẹ̀ máa gba pàṣẹ tiẹ̀. Ẹ wo kò sí wàhálà máa ṣe ìgbà tó sọ pé olówó ni. Obì yẹn máa gbọ́ tó jẹ́ pé ẹ tó bá rí bẹ́ẹ̀ nǹkan tó bá ti yá kan kì í pẹ́ mọ́. Tẹ̀lé mi ká lọ.
Àrẹ̀mú kọ́ ló bá ṣàfẹ́jẹ́ ní ọ̀nà. Tó bá ti ní wọ́n kọ rẹ̀ náà lòdì kí wá ní ibi tí Yóò ṣe wọ́n kọ rẹ̀. kí ni tójú òrì. Yóò fún ta lóyún. Ẹ dákun ẹjọ́ ọmọ ìlú rẹ̀ ní ìfẹ́ kàn. Ó bẹ̀rẹ̀ tí ẹ̀ ní wọ́n. Ẹ dúró. Kò sí tẹ́lẹ̀ mọ́ tọ̀kì tí wọ́n tọ̀kì pọ̀ ní ìṣẹ́jú méjì. Ọ̀rẹ́ rẹ ti lọ tọ̀ sódò. Àwẹ̀rò ṣọ́ra o. Tó kẹ́ tó wọnú gbóhùn, ó fẹ́ ṣèkà fún ọ nìyẹn. Má jẹ́ kó fọwọ́ kàn ọ́ tó lọ fi nǹkan pawọ́ ni. Ṣọ́ra o. Ìwà àti ta ló ń bá sọ̀rọ̀ orúkọ aago máa ń wo bí kíní kiri. Dúró bẹ́ẹ̀. Kò tá a bá sọ mọ́ pẹ́. Òun lọ̀pẹ́ ń sọmọ́ ni àgbé sínú ìtẹ́gbin àkú sínú ìtẹ́kùn ẹni bá rán ní iṣẹ́ òun là ń dá padà fún. Ó yẹ padà. Ìwọ dúró kí ló fi ṣe kí àwọn Aláì àwọn bẹ́ẹ̀sì kejì yẹn wọn kó wá látàárọ̀ mo ti pe ṣáàmánú ọgọ́ ṣe ó kọ́ lọ sọ wèrè fún mi pé ó rẹ̀ kọ́ mi ni. Ṣé wèrè wájú ọ̀gùn wọn mọ ni? ẹ jẹ́ kí n dìbò. Àbí ibo lọ sí bọ̀. Padà kẹ́yìn bọ̀. Má lè ṣe. Kò ti pààyàn ni. Kò ti pa. Èmi kọ́. Má sùnmọ́ ṣóòrì kò ti pààyàn ló ti pa. Mi lè pààyàn torí kí ló sọ̀rọ̀ dẹ́gbà. Má sùnmọ́ mi jàre. Ṣóòrì kò ti pa ni. Èmi kọ́ ni mo padà bọ́. Ìwọ ló dìímú ó ti pààyàn. Ọ̀gẹ̀yàn mo wá pààyàn. Ọmọ kan tó ṣe ní sùúrù. Má sùnmọ́ mi. Wọ́n ní kó dúró mi tó ti sọ. Ṣé ọmọ kan tó ṣẹlẹ̀? Ọmọ pé ìwọ ló fọwọ́ kàn yín. Ó ti pààyàn o. Kò gbọ́dọ̀ lọ. Múlẹ̀ kò gbọ́dọ̀ lọ. Ṣé o wá wèrè? Nígbà wọ́n ní bàbá ṣe ìwọ ní kò dín wọ́n kí lè sọ. Má jẹ́ kó lọ, má jẹ́ kó lọ. Àwẹ̀rò má bínú tó ké tó wo yìí torí gbogbo yín bá mi sọ̀rọ̀ gan mí tí ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́ kò lè mọ̀ pé ikú ni nǹkan tó ń fi rún sí ẹ kó wá fi jíṣẹ́ iṣẹ́ tó ké lè rò kúrò ẹ̀ ṣá. Léèyàn ni gbogbo wa ẹran ara rẹ̀ ló wà lára wa tó ké ò mọ̀ pé ikú ló fi rán òun sí mi kóhun tó wá gbà lọ jíṣẹ́ kò yẹ kó béèrè pé kí lẹni kí n lọ fi ṣe ẹ dákun sọmọ ogun lòun tí ò mọ sẹkọ ni àwa wí tán oní kò lè ro kúrò mi sọ fẹ́ kí n la ni. Àwẹ̀rò ó dàbí pé o rí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ mi ti rí o torí sórí tó kẹ́ torí béèyàn bá sọ̀rọ̀ ẹ̀gbọ́n níta ó mọ bí tí máa ń gbaná ojú wọn ṣé òun ló máa ń ro pé kó kú táwa dìdí lọ gba kú wá láti ta tó ń fẹ́ fún ó mọ bó ṣe jẹ́ ẹ̀ ó mọ owó agbára tó ní ó yẹ kó o ti mọ̀ pé wọ́n fi tan tó kẹ́nu tó kẹ́ òmọ kúnlẹ̀kúnlẹ̀ ń tọ́ gbélé lọ́wọ́ ọ̀rẹ́ mi má bínú má jẹ́ ká yé dáàrin wa rò. Àwọn ló dákun mo lè ṣe oníbi nǹkan tí wọ́n sọ fún mi ni pé àwọn fẹ́ jẹ́ kí nǹkan tó ń rìn pé kó tán kí n lè kú. rárá àwọn sọ pé kò lè kú ó mọ̀ pé mi lè ṣe é láburú Àwẹ̀rò mi sì lè ríyàn tó fẹ́ ṣe é láburú kémi náà wá ní pé kẹ́ni yẹn ṣe é láburú máa faraya síbẹ̀ máa bó nítọ̀hún jà ní Àwẹ̀rò dákun wọlá ọ̀rẹ́ tàjọ ń ṣe wọ́n lè ṣe ọ́ láburú Àwẹ̀rò dákun. Sẹ́rí bí ò bá ń ṣe wọlá abẹ́lẹ́lù àṣìdáni bá a ti ń sọ̀rọ̀ yìí ẹ̀yìn òkú là ń jàgà ni wọ́n sì mọ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó kẹ́kọ̀ọ́ ń ṣèwọ nìkan ẹ̀yin méjèèjì mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Àwa náà nífẹ̀ẹ́ rẹ̀. Aláìfẹ́ náà ní sóòrè. Ṣọ́ọ̀bì ló mọ́. Ẹ̀dọ́gba jẹ́ ọmọ olódò. Odò!
mẹ́lẹ́dẹ̀ ẹ̀gọ́ yìí. Má bọ̀. Òun ni kíkì ń ta mí. Ọmọ ìjọba rẹ̀ lóòótọ́. Obìnrin takuntakun. Awẹ́rọ. Obìnrin mẹ́ta. Ó ti wá dá. Ó jẹ́ kó o mọ̀ pé o ṣe obìnrin pé ọkùnrin rẹ̀ ó ti wá dá. Ọ̀rẹ́ mi o. Ẹ máa kí mo wí fún ọ. Wá gbọ́ Àwẹ̀rọ. Èmi ò ní kó o máa wọnú igi o. Ṣé o gbọ́? Ṣùgbọ́n tó máa jáde báyìí. Ọmọ ló máa jáde sí. Tí máa mú ẹṣin kú báyìí. Ibi tí máa wà rè. Ọ̀rẹ́ mi. O máa jáde sí mi lọ́wọ́ ni. Má lára ẹ lóògùn. Kì í ṣẹlẹ̀. A máa kó omi láìpẹ́ yìí. Ṣóhun. Ibi ọjọ́ ibi tó máa ti kú náà ló wọ̀ fúnra rẹ̀. Ìyá Àwẹ̀rọ. Fúnra rẹ̀ ló sáré sẹ́nu kú. Bọ́mọ bá ní Vancouver. Abala ní ikú. Àti ikú ni iye. Báwa. N tó ṣẹlẹ̀ ni pé ọ ṣàtìgìtìgì ni èmi mo wúbẹ̀ fún ọ. Kí n bàdá lù. O sọ̀rọ̀ kó má ṣe rí o. Àwẹ̀rọ wọnú igi o. Etí ni kò fi gbọ́dọ̀ o. Wábí. Ìgbà ní kí wà. Ojú ẹ̀rì. Bẹ́ẹ̀. Àbí kí nǹkan tẹ bọ̀jú ẹ̀sìn mi. Dàpọ̀. Àwẹ̀rọ. Gidi. Bó bá délé kó kílé o. Tó bá délé kó kọ́ dáadáa náà mú re. Ṣé kí n lọ? Ṣé kí n lọ? Wà lẹ́yìn ẹbí ké. Sọpọ́ dà lọ bọ̀. Àlọ́. Kí mo fún ọ. Ọjà lè. Tiẹ̀ ta. Ayé ẹ̀ ti bàjẹ́. Ó ní kú sínú. Àwọn ẹ̀rọ mo délé òkílé mo dọ́dọ̀ obìnrin ọ̀nà ó di gbére. Ó dá ìrìnà kù. Ó máa kú nìyí. Ó dà. Arẹ́yìn ọ̀tá wa o. Arẹ́yìn òdì. Àti àmọ́ ó kù ní ìmọ̀rún. Pátápátá là ń fọ́jú. Ojú àfọ̀fọ̀ tán. Ẹ máa dájà lẹ̀. Ya gan ni a ti bí. Káwa gan fúnra wa ká mọ bí ó ti kú. Àṣẹfẹ́ àti ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ kọ́. Ìwọ àǹjọ nínú igi. Àwẹ̀rọ! Àìgùn kíká kọ ni. Àìgùn ọ̀pẹ̀ ká pé èèyàn tí ò gbà. Ọ̀nà ò gbà. Ní ṣe wí àrá àgbà. Àwẹ̀rọ! Inú kì yóò gbà mọ́. Kóde! Ilẹ̀ pẹpẹ! Pàbọ̀lẹ̀! Ọmọ bá ní wọ ẹjẹ́ mi ní o! Ẹjẹ́ mi ní o! Àrùn! Ó kìkìkì! Àkútù ẹlẹ́dàá mi. Ikọ̀ kẹgbẹ́jì lọ lé wa. Wá gbọ́ ọ̀rẹ́ mi o. Sórí irú èdè lábàáyé irú Àwẹ̀rọ ẹ pé àkọ́dé èèyàn ni. Sórí ẹ̀jẹ̀ tó wà lẹ̀ tó ṣọlá lági. Ká wọ́ṣẹ́ dúdú ká fi kó ká má bùsàrà láàárọ̀. Èèwọ̀. Àbílú ní. Lábẹ́lú. Sórí gbogbo ẹnu ẹ tó akíkọ̀ tẹ̀ ìjọ orí ẹ̀sìn méjì dání. Á tẹ̀ ti pátẹ́lẹ̀ kìlẹ̀ lọ. Má kó lẹ́yìn mi o. Má kó lẹ́yìn. Ogun wa o. Ó parọ́ ní ogun rẹ̀. Ọ̀rẹ́ kúkọ́ ló ń bẹ́lẹ̀ yìí o. Ẹ jẹ́ ká ṣètò bá ṣe palẹ̀mọ́ ẹni tó kú ni. Palẹ̀mọ́ ta ni? Òkú ni. Ìyá Àwẹ̀rọ, èmi tẹ̀ ti ṣètò ohun èlò tá a máa fi gbẹ́ kòtò lẹ́yìn kùlé. Ohun tí mo wá rò ń sìn ni bá ṣe máa palẹ̀mọ́ òkú. Palẹ̀mọ́ òye ẹ jẹ́ ká gbé. Èmi kì í òkú fọ́tayọ̀. Èmi ò kú o. Ọ̀hún ni kíkì. Ẹ bọra lóòkì. Ọ̀sẹ̀un mo dúpẹ́. Òun ni kíkì ló gbá kù tèmi kù. Òun ni kíkì. Ó yẹ gbéra báyìí. Máa wá lọ. Wọ́n dó ìkápá, apá òka. Wọ́n dó ìkóṣè, apá òka. Wọ́n tún dó ìká kànga. Gbogbo wọn pátá ló kó sínú kànga. Gbogbo ẹ̀yin ọ̀tá mi, gbogbo yín lẹ ó fi kú ṣe fàájì. Èyí ò mi sí mi sí yìí. Ìbò lágbára ni. Afẹ́fẹ́ ní ṣe wí oko gẹrúgẹrú, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣe wí àgbọ̀ gíagíà. Ìjì ooo! Ìwọ ìjìmọ̀ ní kò dúró. Irọ́ ló pa. Àìgbórí odó ká pètè odó. Àìgbórí ọlọ́ ká pètè ọlọ́. Àìgbórí ilẹ̀ ká pètè ilẹ̀. Ìjì ò ní jà. Bẹ́ẹ̀ni, bí ìjì bá jà, ìṣe ní dọ́yà yọ. Ìwọ ìjìmọ̀ ní kò
irọ́ ilé kòkó tá gbé irọ́. Será mi po. Ọmọ ṣe o agbélédáfà ó sì fọwọ́ ara rẹ̀ ó fi ṣe ara rẹ̀ po. Agbélédáfà o bàbá wa wí táìwì ó ní wọ ọkà wọ́n bí ọ ságọ́ ọkà ọ dàgbà ságọ́ ọkà ìkà ló bí ọ ìkà ló wù ọ dàgbà tán wọ́n tó fi ọ sínú ẹgbẹ́ ìkà. Ó wá jẹ́ pé bí ìkà kì wọ́n ìgbésí ayé mi. Ṣé wọ́n fi ṣe mí ní àbí mi fi ṣe ra mi kan kò yé mi. Òótọ́ lọ́rọ̀ àwọn àgbàlagbà wọ́n ní òwú bàbá gbọ̀n òun lọ mọ́wọ̀n mo fi tèmi mo fi kó bọ́mọ mi. Ọjà fún mi jẹ tán pé kò tiẹ̀ wá ṣẹ́kù síbi kan rárá. Gbogbo ìwà ìkà tí mò ń wù láyé mi gbogbo ẹ̀ pátápátá lọmọ náà mú. Tó bá ṣe pé lóòótọ́ gbogbo ìwà ìkà tá a bá wù láyé á lọ kẹsàn-án rẹ̀ wájú Olódùmarè. Láfẹ́ wá o mo mọ̀ pé kò lè bá Ọlọ́run lé yóò máa jóná lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni láfẹ́ wá máa jóná lọ́wọ́ ni nítorí kò fi àárọ̀ ṣiṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ni òfòsán rẹ̀ náà ṣiṣẹ́ rẹ̀ gbogbo ojú ààrẹ rẹ̀ ibi kọ́ pààyàn kọ́ yàyàn wéré. Ibo ló ti wá fẹ́ bójú Ọlọ́run pàdé báyìí ó fi tèmi mo fi kọ́ bọ́ máa mi. Bí èèyàn bá mọ̀ lóògùn kọmọdé kéèyàn mọ̀ máa sògùn ká nítorí àtúbọ̀tán ò ti wá dé bá mi báyìí èmi nìkan. Mo fẹ́ ra ata lásán tí wọ́n lọ̀ tí wọ́n fi ṣe bẹ̀ mo wá di pé mi gangan ni mo lọ́ ra ata fúnra mi tí mo fi ń dáná fúnra mi tó jẹ́ pé ńgbà yí ọmọ mi òun ni wọ́n nà tí ó lọ bá mi rà wá ọwọ́ akẹ́mi nìkan gbogbo ọ̀rẹ́ mi pè mọ́ gbogbo àwọn aráàlú wa ń sá fún mi wọn ò lè dúró tì mí wọn lọ́rẹ̀ẹ́ kan ṣoṣo rí gbogbo ẹ̀yin ìka ẹ múra sí o kò sí nǹkan tí ò lérè bọ́ bá ṣe dáadáa ọ kẹsàn rẹ̀ kò tó bọ́ bá sì ṣe kan tó kù náà ayé náà ló ti kẹsàn rẹ̀ mo ti kọ́ tí mi